fadeke ah emi ko lo ye ko obe eleda re lo yo paro wa si ko fun oloko ko ye dalegbe abo rira re be okun to fe fe wo isile bi aya na yo kun ra ya fe wo adura fun kini ka fi inu emi mimo ati eje jesu dira wa lamure ka to yoju si ya ni ni kini a lo bi soji ni adan mi dori kodo n wo si eye o re o igba omije oya e lo gbe ko eyin agba na le ma pa lo wi pe oju bayi n lo mo n to yonu idodo si daji ara